ẹ kú kalẹ̀ mo kí gbogbo aráalé mo kí gbogbo aráàlú o mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire èmi ọmọ àtàtà ọmọ alálùbáríkà ọmọ orílẹ̀-èdè nàìjíríà lónìí oríkì ìbàdàn la máa kì ìbàdàn o ìbàdàn mẹ́sì ọgọ́ nílé olúyọ̀lé ìlú ògúnmọ́lá olódòwò kẹrìrì lójú ogun àwọn kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà ìlú ìbíkúnlé alágbàlá àjáyà ìlú àjàyí ó gbórí ẹ̀fọn ṣe fìlàfìlà ìlú látòòṣà ààrẹ ọ̀nà kakanfò ìbàdàn ọmọ àjọrọ̀sùn ọmọ àjẹ̀gbín yóò fi karan fórí mu ìbàdàn májàmájà bíi tọjọ́ kínní èyí tó yẹ àdúgbò gbogbo lógun ìbàdàn kì í bá ní ṣọ̀rẹ́ láì má múni lọ sógun ìbàdàn kúrè ìbàdàn bẹ̀rẹ̀ kí ó tó wò ó níbi olè gbé ń jàre olóhun bí ìbàdàn ṣe ń gbó nílé bẹ́ẹ̀ ló ń gbájòjì ẹlẹ́ẹ̀rẹ́ lomi tí tẹrú tọmọ láìpò mu àṣejìrẹ́ lomi àbùwùwẹ̀ nílẹ̀ ìbàdàn a kì í wáyé kan má lárùn kan lára ìjà àgbòrò làrùn ìbàdàn ó tún dọjọ́ mi ọjọ́ re tá a mú àkọlé mi wá fún gbádùn gbogbo yín mò ń wí pé ẹ jẹ́ káre èlé ilé la mi lọ àgbẹ̀ kan ó roko kò gbàgbé ilé.